tó ń rí wá ni mo lọ. Mo rí wá introduce mi sí dáadáa lọ. Tẹ́ bá rí bó ṣe accept mi bẹ́ẹ̀ ni pé ọmọ wọn gangan ni mí. Inú mi dùn lánàá ọmọ mi. Adùnní, ṣé o mọ̀ wípé ta bá ní bí ejò ṣe gùn tó la ṣe máa dáná yìí? A máa dáná sun lé ní. Gbogbo nǹkan tó wù kí Dr. Délé ṣe. Ó ló máa bí ẹ̀, bàbá ẹ̀ máa ní. Bí ìgbọ̀n nìkan tí mo ń ṣe ìtàn ó sì kéré o. Mo ẹ̀jẹ̀ mọ́ ẹ̀bọ̀ lápò mi. Reason tí ẹ̀gbọ́n mi kì í bọ̀ lágbára. Mo dẹ̀ wọ́n pé ọjọ́ orí ẹ lè má lè gbé. No, you can't keep me in the dark. No. Shut up, Murewa. Èmi ni bàbá ẹ̀ wọ́n kọ́ ni bàbá mi. Ẹ̀yin kọ́ lẹ sọ mi tẹ́lẹ̀ gbókè o. Àwọn òkè bí dájọ́ lè sọ fún yín torí pé orò òdílé kan, orò òdílé mo fẹ́ mọ̀ lẹ́ni o. Ẹ lè fẹ́ra yín.